iléeṣẹ́ ìwò rèé tó mú àlẹ́ ẹni wá sí ìmúṣẹ láti donílé lórí. Harbeyskid building construction company ní iléeṣẹ́ tó gbàṣẹ gbòǹtẹ̀. àkọlé máa ra lẹ̀. Ayọ̀ ẹ ò gbọ́ bí ìdí èrè títọ́ bá ti jòyè tó lówó tó lọ́rọ̀ tó fi máa wọn ìjọba ti yan Harbeyskid building construction company láàyò ráwọn ilé iṣẹ́ tó dúró gidigba nípa kábàánì kọ́lé láti lẹ̀ dọ́pin ká renovate ilé àtijọ́ kó di tuntun. kábàánì mójútó dúkìá ẹni pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Harbeyskid building construction company is the best simply because we go beyond building construction. Chọ́ọ̀chì lẹ́fẹ̀ẹ́ kọ́ ni àbí mosque báńkì ni àbí hòtẹ́ẹ̀ èyí fẹ́ sí gọ́tà drainage tó dúró kakaraka. wọ́n bá ní ṣe floor ìgbàlódé tó jẹ́ polish one. Oh yes, Harbeyskid building construction company is the best floor for project management, architectural design, estate management, general contractor par excellence. wọ́n ralé wọ́n talé wọ́n ralẹ̀ wọ́n talẹ̀. Harbeyskid building construction company fi kalẹ̀ sí plot 4 Ojo Gabriel street maternity bus stop Bayeku Ikorodu Lagos. Telephone 0803 470 9368 or 0810 306 0247. Abiodun Ọláníwájú Harbeyskid ní Facebook and CEO wa HBC. Make your dream a reality.